Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá titun. Òní ọjọ́ Ẹtì ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2025. Àkòrí gbòǹgbò ṣáájú èso. Ìwé orin 2, 3, 8. Jésù ọ̀rọ̀ rẹ̀ yè. Ẹ̀kọ́ àkọ́sórí. Yóò sì dàbí igi tí a gbìn sí etí ipa odò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohunkohun tí ó ṣe ni yóò máa ṣe déédé. Ìwé Orin Dafidi orí 1 ẹsẹ̀ 3. Bíbélì kíkà. Ìwé Orin Dafidi orí 1 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 6. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibujoko àwọn ẹlẹgàn. Ṣùgbọ́n dídùn-inu rẹ̀ sì wà ní òfin Oluwa, àti nínú òfin rẹ̀ ni ó ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Yóò sì dàbí igi tí a gbìn sí etí ipa odò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohunkohun tí ó ń ṣe ni yóò máa ṣe déédé. Àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n dàbí ìyàngbò tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. Nítorí náà, àwọn ènìyàn búburú kì yóò dìde dúró ní ìdájọ́, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò lè dúró ní àwùjọ àwọn olódodo. Nítorí Olúwa mọ ọ̀nà àwọn olódodo, ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn búburú ni yóò ṣègbé. Ẹ̀kọ́. Ìgbé ayé tí ó jẹ́ ìbùkún kì í tẹ̀lé ìmọ̀ àwọn ènìyàn búburú, tàbí ìhùwàsí ibi, tàbí ìbáṣepọ̀ pẹ̀lú àwọn aláìṣòótọ́, ṣùgbọ́n ó máa ń dojú ọkàn rẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Orin Dafidi orí 1 ni ó ṣàfihàn ìgbé ayé tí ó jẹ́ ìbùkún, ìgbé ayé tí ó kún fún ayọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, tí ó sì ń tọ ọ̀nà àlàáfíà àti ìdúróṣinṣin. Orin yìí bẹ̀rẹ̀ pẹ̀lú àpèjúwe ẹni tí ó jẹ́ ẹni ìbùkún gẹ́gẹ́ bí ẹni tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró lé ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti kò sì jókòó ní ibujoko àwọn ẹlẹ́gàn. Ìtumọ̀ rẹ̀ kì í ṣe pé a kò gbọdọ̀ bá àwọn aláìgbàgbọ́ sọ̀rọ̀ rárá, ṣùgbọ́n pé a kò gbọdọ̀ fi ìgbésí ayé wa dá lórí tiwọn, tàbí wá àtìlẹ́yìn wọn ju ti Ọlọ́run lọ. Àwọn ènìyàn tí ń rú èso kì í ṣe àwọn tí ń ka ìwé mímọ́ nígbà tí ó bá wù wọ́n, ṣùgbọ́n àwọn tí ń kà á nígbà gbogbo. Ẹni tí ó nínú dídùn sí òfin Ọlọ́run, tí ó sì ń ronú lórí rẹ̀ ní òwúrọ̀ àti ní àṣálẹ́. Ìwé Orin Dafidi orí 1 ẹsẹ̀ 2. Èyí ń ṣàpèjúwe ẹni tí ó ní ìfẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run gan, tí ó ń rí ayọ̀ àti ìtẹ́lọ́rùn nínú kíkà, kíkọ́ àti fífi ọ̀rọ̀ náà lò nínú ìgbésí ayé rẹ̀. Ìdúróṣinṣin wá láti inú ìgbé ayé tí a gbìn lẹ́gbẹ̀ẹ́ omi ìyè, ìwàláàyè àti ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe láti máa fò láti ibì kan sí òmíràn, tàbí láti máa tẹ̀lé àṣà tuntun. Ìgbé ayé tí a gbìn dáadáa máa ń farada àkókò ọ̀dá, ó sì tún máa ń rú èso ní àkókò tó tọ́. Èrè nínú inú dídùn sí ọ̀rọ̀ Ọlọ́run ni àlàáfíà àti ìdúróṣinṣin. Nígbà náà ni yóò dàbí igi tí a gbìn lẹ́gbẹ̀ẹ́ odò omi, tí ń rú èso rẹ̀ ní àkókò rẹ̀, tí ewé rẹ̀ kì í rẹ̀. Ìwé Orin Dafidi orí 1 ẹsẹ̀ 3. Igi bẹ́ẹ̀ lágbára, ó ń rú èso, ó sì ń ṣe dáadáa. Ó lè farada ìṣòro ayé nítorí pé gbòǹgbò rẹ̀ jinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ àmúrelé. Èso ń jáde láti inú gbòǹgbò. Nígbà tí a bá fi ìgbésí ayé wa jinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìdúróṣinṣin àti èso tó dára yóò jẹ́ ẹ̀rí wa. Àdúrà. Olúwa, yà mí sọ́tọ̀ kúrò ní àárín àwọn ènìyàn aláìṣòótọ́. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ ayọ̀ àti ìtọ́sọ́nà mi. Bàbá, gbìn mí lẹ́gbẹ̀ẹ́ odò ọ̀rọ̀ rẹ. Fi ẹsẹ̀ mi múlẹ̀ nínú àdúrà, ìwé mímọ́ àti ìgbọ́ràn. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.